rẹ̀ ẹ̀já kórílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n kú iṣẹ́ takuntakun pé àpè wọ́n sì jẹ́ wa ẹ̀já fọkànbalẹ̀ ẹ̀já ní sùúrù gbogbo tó ń sọ̀mùsọ̀mù lónìí yóò ròkun gbàgbé yóò sinmi gbogbo tó bá ti ní àlọ yóò lábọ̀ gbogbo tó bá ti níbẹ̀rẹ̀ yóò lópin ìjọ kan náà ni ìgbésùnmọ̀mí lọ́bẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ọjọ́ kan ní òròkun gbàgbé ńgbà tán bá ń kú lógún tán kú lọ́gbọ̀n ńgbà táwa náà bá gbógun tì wọ́n nílà oòrùn níwọ̀ oòrùn láríwá ní gúúsù èmi mọ̀ wípé wọ́n sáré fẹsẹ̀fẹ́ bóyá wọ́n lọ sórílẹ̀‐èdè míì bílẹ̀ yóò gbé ọlọ́lẹ̀ míì tuntun ni wọ́n lọlẹ̀ míì tuntun Chad ń bẹ́ẹ̀ fún wọn Cameroon ń bẹ́ẹ̀ fún wọn Niger ń bẹ́ẹ̀ fún wọn Libya ń bẹ́ẹ̀ fún wọn Mali ń bẹ́ẹ̀ fún wọn Burkina Faso wọn ò jẹ́ dorí kọ̀nà bẹ́ẹ̀ wọn mọ tí Traoré yóò fojú àwọn rí. a máa dúpẹ́ ìkúnnilọ́wọ́ àtìlẹ́yìn Donald Trump fún Nàìjíríà àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè wọ́n ti dé sí Nàìjíríà báyìí o láti kún wa lọ́wọ́ láti lè gba àwọn ọmọ wa àwọn ènìyàn wa sílẹ̀ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò lọ́wọ́ àwọn báńdíìtì a dúpẹ́ ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ́nu bàbá Awíkókó ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn àti àwọn information tó tún rọ̀ mọ́ tó yẹ kí a gbọ́ ẹ bá mi share ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kó lọ viral gan ọmọ wa ò ní sọnù ẹ̀yin tẹ̀dẹ̀ tí subscribe sí ìkànnì Only Jesus TV ẹ subscribe ẹ wò sàlẹ̀ yẹn ẹ rí subscribe button yẹn ẹ bá wa gbé ọwọ́ lé kí kò ní gba ó lọ́wọ́ kì í pààyàn lára ọwọ́ tẹ fi ṣe yẹn lórúkọ Jésù ẹ ò ní fi gbọ́mọ sí ẹ fi gbé nǹkan rẹ ṣe gbogbo tẹ bá dáwọ́ yẹn lé ó máa yọrí sí rere ni ẹ jẹ́ ká dìjọ gbọ́ wọn ó yá lókè lọ́hùn. mú kí gbogbo ọmọ káàrò òjìrì pẹ̀ tún kó àbọ̀ iná ọ̀tán lásọlẹ̀ ẹ̀jẹ̀ òfin sí ìtàn líle kánná ntọ́ bá múmú láyé ẹni òun náà ni àá sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ètò ààbò tọ́mẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà orílẹ̀‐èdè Amẹ́ríkà àwọn ọmọ ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n tún ti tẹ̀lé yìí lónìí wọ́n tún ti dé ṣàgbàgbé nínú oṣù kejì ni wọ́n kó bí igba ránṣẹ́ lọ́kàn àwọn èèyàn ńgbà tí wọ́n dé àwọn tí wọ́n bá wa ṣẹ́gun afẹ̀mí ẹni ṣòfò lélẹ́yìí ṣùgbọ́n ṣàgbàgbé pé lẹ́yìn àdó tí wọ́n jù lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2025 sí Sokoto tọ́gbẹ̀mí àwọn onísùnmọ̀mí lọ rẹpẹtẹ oríṣiríṣi ìbéèrè ló jẹ jáde àwọn èèyàn kan níta lọ́rùn Amẹ́ríkà ń sẹ́ àwọn èèyàn kan ní ṣe ni wọ́n mú Nàìjíríà gùn bí ẹṣin àwọn èèyàn kan ní Bọ́lá Tinubu tiẹ̀ ti gbàgbàkúgbà jù só tiẹ̀ wà lórí àpèrè sọ wà lórí ààrẹ ṣá sóun gangan ní sàrẹ àbá Amẹ́ríkà ní sàrẹ lé wa lórí bóòlù ni Amẹ́ríkà ṣe máa ju àdó olóró láì ní mímọ̀ sí wa ń bẹ̀ kó tó di pé iléeṣẹ́ ológun jáde ìta wípé àìsàn òsàlódò lẹ́yìn làbẹ́làbẹ́ oníkangun lónìkangun àkó arápá lọ́kàngùn sọ̀rùn kò sí tí yóò ṣẹlẹ̀ lódò bí ọba sojú akàn yóò sojú ẹja tàbí kó sojú àwọn méjèèjì kí àdó olóró tó lè wọ lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ti gbọ́ sí àwọn mọ̀ sí àjọsọ àwọn ni àwọn ọ̀kan lágó ẹnu ni àbọ̀rọ̀ lágó ẹnu òun náà ni káwọn tá a fẹ́ bájà kí wọ́n ti wá bí gbà nínú bá ti mọ̀ pọ̀ lọ́wọ́ Amẹ́ríkà nú òjijì lọ́ba àwọn onísùnmọ̀mí ọ̀hún òjijì lọ́ba àwọn aráàlú ṣùgbọ́n kò bá jọba àtàwọn iléeṣẹ́ ológun kò bá wọn lójijì láti inú oṣù kejì òun náà ni wọ́n ti wá fi bí igba láàrin akọ́ṣẹ́mọṣẹ́ ọmọ iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọwọ́ sí wa Nàìjíríà wọn ò sọ wípé kí wọ́n kó sínú igbó kí wọ́n wá bá wa jà kí wọ́n gbà àwọn tí wọ́n jí gbé àbí kí wọ́n pa àwọn ajínigbé ta ló lè tẹ́ Nàìjíríà lọ́rùn because gbogbo wa la ń pariwo ní December ń pé abóhùn náà ṣe máa ṣe bẹ́ẹ̀ ó yẹ ká Amẹ́ríkà ò ṣe bẹ́ẹ̀ náà ó yẹ kán train àwọn èèyàn wa ni wọ́n bì lùtù iléeṣẹ́ ológun wa nìyẹn bí ìgbà téèyàn ò kàyàn sí nìyẹn àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé látàrí ìjínigbé tó gogò lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo àná là ń pé bá pa Nàìjíríà ò bá ka wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ilé òkèèrè kí wọ́n pè wọ́n kí wọ́n ràn wọ́n lọ́wọ́ Amẹ́ríkà tó yọjú a tún bẹ̀rẹ̀ sí ní sáátá a tún bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn a sì tún bẹ̀rẹ̀ sí ní wáwáwí ta ló lè táyé lọ́rùn ta ni ó tẹ́ dá lọ́rùn sínú ilé ọ̀tàn ni ta ni ó tẹ́ dá lọ́rùn so òun lọ́wọ́ á jẹ́ kí n wò wípé dídé tí wọ́n dé lónìí dídé tí wọ́n tún dé lọ́tẹ̀ yìí kí ni tí wọ́n bá wà gan-an kí ni tí wọ́n wá ṣe ṣé wọ́n wá ràn wá lọ́wọ́ ni àbí wọ́n wá bá wa ṣiṣẹ́ wa kò sẹ́ni tí ń bá yàn ṣe iṣẹ́ èèyàn ṣùgbọ́n ìrànlọ́wọ́ Amẹ́ríkà ó máa ní ìfẹ́ tì gan gidi ìwọ̀nba bí tán bá ti kún wa lọ́wọ́ yóò wúlò lọ́pọ̀lọpọ̀ ọ̀nà kó tó di pé a máa sọ eléyìí òjùjùjù ọwọ́ bá furasí ọ̀daràn kan
tí mo ń supply àwọn onísùnmọ̀mí ànigẹ́ èké tó sọ ilé fún gbogbo wa pé ibi tá a fojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ lọ ejò tí wọ́n kò ń bi tàná Kennedy ò ní pé bàbá sọ̀rọ̀ nípa báńdí àwọn tá a kọ́kọ́ fọkàn sí náà ní boko mo láǹfààní àti sọ fún wa wípé ìbẹ̀rù àwọn lákúráwá ńlọ́gbòde kan kì í ṣe tàwọn boko gangan torí pé wọ́n ti mọ àwọn yẹn ni wọ́n sọ wípé wọ́n burú jù báyìí mbá àwọn boko tiẹ̀ sí ń jìyàn gbé bí wọ́n ń gbàdó lásán ni àwọn ilé wọn láwọn ború ìsìn ọ̀kọ́ kú ni wọ́n ẹ̀ ń bá lè kú ẹ̀ ń bá lè yòó yè ni a nílò ìrànlọ́wọ́ òkè òkun orílẹ̀-èdè Amẹ́ríkà ti dé ẹnìkan náà tó wá kọ lẹ́tà ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà gbogbo ọmọ Yorùbá Ògún tí ì ṣe tẹ́lẹ̀ ọjọ́ tọ̀fọ̀ lóòótọ́ nínú igi ni ẹ̀ka ti jáde bí igi ọ̀bá lálàáfíà ẹ̀ka ò lè gbádùn torí pé igi tó dúró ni yóò gba omi mu látara ẹ̀kàn ńgbà tó ń bá gbomi mu ńlẹ̀ ká ó tó láǹfààní àti mumi ó túmọ̀ sí wípé I love you too sir I love you too ma ó túmọ̀ sí pé gbogbo apátápátá la nílò ara wa kí ni tí mo gbìyànjú àti sọ ò ní pé bílẹ̀ káàró òjìrè bá ti lálàáfíà àwọn apá kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn náà lálàáfíà ilẹ̀ káàró òjìrè àlàáfíà ń bẹ ńlẹ̀ yìí tẹ́lẹ̀ a máa ń fira wá yangàn pé tó bá wù wọ́n kí wọ́n fira wọn dá lókè ọ̀yà lára ìyẹn ọ̀sẹ̀ tó bá wù wọ́n kí wọ́n fira wọn gún àpé kí Gàmbàrí ọmọ sùn rárá kó sá ti mọ́ kìran tiwa àpé kí Gàmbàrí ọmọ tàkìtì kó lọ táwájú ilé bá bẹ́ẹ̀ so pé gbogbo tó bá wù wọ́n kí wọ́n fira wọn ṣe ń bẹ̀ ṣùgbọ́n látàrí ẹ̀sìn ẹ má bínú gbogbo àwa tí a jẹ́ ẹlẹ́sìn kan tàbí kejì látàrí ẹ̀sìn oyin wa ti sọ adùn ẹnu lóòótọ́ àrọ́bà tí ń jáde tí ń fa àwọn oníṣẹ̀ṣe ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n lónìí èmi sì lè fọwọ́ ẹ̀ gbáyà pé kò sí ẹ̀sìn tó dáa ṣùgbọ́n ìṣẹ̀ṣe bẹ́tà yes kò sí ẹ̀sìn tó dáa kò sí ẹ̀sìn kan tó lè gbà wá là wípé ẹ̀sìn báyìí o ló máa rescue ìran Yorùbá o kò sí ẹ̀sìn náà ṣùgbọ́n ìṣẹ̀ṣe bẹ́tà ìṣẹ̀ṣe ló ní kámẹ́wé jágbámọ́ ti jogbo kápò papọ̀ kó ní tí ó ṣe bí èèyàn bá farapa ó láwọn ewé tí wọ́n jẹ́ pé tán bá fún God bless ẹni tó fún mi ní stika yóò Mr Ibrahim Ọládẹ́yìndé mi ní wáńtì tán bá àwọn ewé kan ń bẹ láyé àtijọ́ láyé ìgbà táwa máa ń ṣàgbàrú káàkiri òsì tó bá dójúgun mi ó bá àpá àdá ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ a lè ṣe ká mọ̀ bẹ̀rẹ̀ àwa lójúgun kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí kí wá ṣe bá jókòó kalẹ̀ àmọ́ sunkún àwọn ọ̀ráyè torí pọ́pọ̀lọpọ̀ táwọn ọmọ sin ní access sí àwọn ò ní sí ewé ọ̀sẹ̀ kò tún lásán bá a bá já fọwọ́ ra báyìí yóò sun omi àkọ́kọ́ kan omi ẹ̀ sójú ọgbẹ́ yẹn yóò relief wa brother yóò relief wa sister kò ní ní wá lára tá a fi délé tá a bá tún wá fẹ́ ṣe dáadáa a tún wá mú èlé tá a ra yẹn tó fún omi yẹn a tún nà fẹ́lẹ́fẹ́lẹ́ sójú ọgbẹ́ yẹn yóò jẹ náà sáwẹ́ bíbélì lájà lálẹ́ mọ́ lójú ọgbẹ́ àbáwẹ́ kùránì lájà tálẹ̀ lójú ọgbẹ́ àbí sáàmù láàkà bí kéwù láàkà sí ṣétìrà láàkà sí ojú ọgbẹ́ tí ó sì ṣiṣẹ́. now kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ jẹ́ kí n sáré brief lé pápá gbólò méjì péré ni ǹjẹ́ lẹ mọ̀ wípé àkọ́kọ́ ni pé ìdáni yóò pera rẹ̀ lẹ́rú ìkejì ni pé wọn a máa kí Ṣàngó lóòṣà tí ìbúra ẹ̀sán wọ̀nyí wọ̀nyí ẹ̀sìn kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn ọ̀hún gangan ni wọ́n farabalẹ̀ ba ẹ̀sìn ọ̀hún jẹ́ fúnra wọn àwọn ẹlẹ́sìn gangan àwọn tó lẹ̀sìn gangan kì í ara àta o ìbínú yìí ò ní wá láti ta o ẹni tó ra stíkà fún mi ẹ mọ̀ mí pé mo lè ṣe kí n mọ́ kò ṣeé ṣe nìyí so mi ì fẹ́ lu àmì fàágùn rárá o àwọn ẹlẹ́sìn ọ̀hún gangan ni wọ́n máa destroy ẹ̀sìn yẹn fúnra lára wọn ni wọ́n bà ẹ̀sìn yẹn jẹ́ because wọ́n ti ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn bẹ́ẹ̀ bá gbàgbé ní 2018 ni mo jáde tí mo sọ̀rọ̀ lórí ẹ̀sìn fásọsì ìwé mímọ́ ṣé ẹ gbàgbé nígbà náà ṣùgbọ́n gbà tó yá àwọn èèyàn kan pé Mr. Wigongo ẹfẹ̀sìn ńlẹ̀ Mr. Adéyínká Alálàbí mi ò ní wáyé tìṣà nígbà kọ̀ọ̀kan ẹ jèrè gbogbo tó tara yín jáde ẹ sì jèrè ara yín
lágbára Ọlọ́run sì jèrè yín lágbára Ọlọ́run. Bákan náà ni Mr Ibrahim Ọládẹ̀yìndé mi níwẹ̀ yín náà tì gbogbo ẹ̀yin tẹ̀ ń ra síkà fún mi níwẹ̀ yín tì iná ò ní tán wò yín pápápá. ẹ já kúrò lórí ọ̀rọ̀ tẹ̀lẹ́sìndé kí n sáré jẹ́ iṣẹ́ tí mo fẹ́ jẹ́. ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lẹ́tà yìí ká tó sọ̀rọ̀ nípa pọ́ìntì méjì tó kù. Ká sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n dé sílẹ̀ wa, ká dẹ̀ sọ̀rọ̀ lórí ti ẹni tọ́wọ́ sìnkún bà àti tán bá lọ́wọ́ ẹ̀. So now lẹ́tà tó nítọ̀ ń kọ òun náà lélẹ́yìí, Yorùbá self-preservation is not hypocrisy. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ò ní pé àti Kírísítẹ́nì àti Mùsùlùmí kí wọ́n má yẹpẹrẹ ìṣẹ̀ṣe. Mò ń bẹ̀ yín ni o, ẹ jẹ́ kí Kírísítẹ́nì ò dúró kí wọ́n máa ṣe tiwọn, ẹ jẹ́ kí Islam ò dúró. Gbogbo Mùsùlùmí kọ́ ni extremist, mo fọlọ́n búra. Àwọn Mùsùlùmí kan bẹ tí mẹ́sìn wòyàn tó jẹ́ pé wọ́n fẹ́ràn àlàáfíà ju nǹkan mìíràn lọ, ṣùgbọ́n wọn àtó nǹkan. Extremist tí ń bẹ láàrin wọn lóhùn wọn gòkè. Àwọn Mùsùlùmí alálàáfíà àwọn ìpariwo wọn yìí sọ̀rọ̀. Kírísítẹ́nì tiẹ̀ sọ̀rọ̀ ní tiwọn. Extremist kọ̀ọ̀kan ni wọ́n wà nínú ẹ̀sìn Christianity tiẹ̀. Àwọn oníṣẹ̀ṣe kò sí extremist kankan láàrin wọn. Mùsùlùmí lọ pọ́ǹchì wọn tán fi jáde sórí ìtàkùn ayélujára tí wọ́n fi déédéé sọ̀rọ̀ Mùsùlùmí déédéé sọ̀rọ̀ Islam, wọ́n ń jáde pẹ̀lú point táwọn Muslim náà ń bọ́ tẹ̀sẹ̀ ni. Ṣètìlí bọ́ yàtọ̀ síra wọn. Oníṣẹ̀ṣe ò déédéé jáde, ẹ̀yin lẹ́ ń tákò wọn kí wọ́n má bodò kí wọ́n má bọ̀ sún. Òwò kì í fún òwò lọ́rùn, kí wọ́n má bodò kí wọ́n má bọ̀ sún, kí wọ́n má sóògùn ẹ̀ mọ̀ pé wọ́n lẹ́lẹ́bọ. Míwá yìí náà dẹ̀ ń gba bẹ́ẹ̀ kú wọlé lọ bá wọn nínú kọ̀rọ̀. Wọ́n sóògùn fún ẹ̀yin gan sóògùn. Àrílára yín tó sọ síta sórí social media pé tán bá fóun láyẹ ta pé wọ́n gbà á. Ó láwọn ẹlẹ́hà ń bẹ́lẹ̀, àwọn ọmọ ń bẹ́lẹ̀ ọ̀fẹ́ kan fojú sunkún òun. Wọ́n bá fóun láyẹ ta tán bá sọ pé kóun wá sín gbẹ́rẹ́ wọn ó sin. Lára wọn ni wọ́n arrest ta lọ́lọ́run nílọrin dò ní. Gbogbo fídíò ẹ̀ ni mo ní lọ́wọ́, mo ń compile ẹjọ́ torí gbà tí wọ́n bá join àwọn MS bàbá ọmọkùnrin wọn, that guy is very very wonderful, doing wonderfully well. Àwọn tó bá kórìíra wọn kórìíra ẹ̀fọ́ yé. So MS bàbá bọ̀ bá ń gbọ́ I am coming mo ti sọ lórí program jọ kan pé mo fi ṣàwàdà pé I am coming for you, I am not coming for you, I am coming to join you. So now pápápá ẹ má jà bá kankan jẹ́ ẹ̀já fi gbogbo ẹ̀ lẹ̀ kwali lálàáfíà. Yorùbá self-preservation is not hypocrisy by Ọlátayọ̀ Ògèdèngbé Esquire. God bless ẹni tó kọkàn ní yìí, gbólóhùn tó kéré ni ọ̀pọ̀ púpọ̀. Ẹ̀já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí ó ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀ nígbà bá fowó ọbẹ̀ dájọ́. Sọ́kọ ò ní jẹun, ṣé kò ní mú jà wá, sáwọn ẹbí ò ní sọ̀rọ̀. God bless you. Ogun wà Ogun òṣì ọmọ Yorùbá ẹ gbìyànjú láti wọ ohun tó sọnù ní ìwákùwà. Arìnrìnjìnà ńlá ìrí abuké ọ̀kẹ́rẹ́ tọmọdé bá mọ wọ́wẹ́ abágbàjẹun. Ẹ wá àwọn àgbà Yorùbá lọ, àgbà kì í tán lórílẹ̀ ni Yorùbá ń wí. Àwọn àgbà rere sì ń bẹ ní ilẹ̀ Yorùbá, wọ́n bẹ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn àgbà rere wọn ti wọnú ẹ̀sìn míì, a lè bá nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Àwọn àgbà tí wọ́n láwọn nǹkan yìí lọ́wọ́, àwọn tó wọnú ẹ̀sìn míì, wọn ò jẹ́ kí wọ́n thrive ní time tó yẹ kí wọ́n fi ilẹ̀ fọ́mọ, ọmọ tó yẹ kí wọ́n fi ilẹ̀ fún àti mú lọ lé kéwú, ọmọ tó yẹ kí wọ́n fi ilẹ̀ fún òní ń control sáfíìsì nínú ṣọ́ọ̀ṣì, òní ń control Sunday school kan tó bẹ̀rẹ̀ ìsìn ní ṣọ́ọ̀ṣì. So irú ọmọ bẹ́ẹ̀ ò láǹfààní àti gba nǹkan kan. Dojúmọ́ ni mo ń dùn mí pé àwọn àkáǹtì oògùn tí ń bẹ lọ́ọ̀ mi mo dáná sun. Dojúmọ́ ni mo sì máa ń sọ pé ẹgbọ́n mi kan ló jẹ́ kí n dáná sun, tí n bá sọ ní ìsìn àwọn náà lè máa wò mí wọ́n kàn máa rẹ́rìn ni pé ọ̀rọ̀ iṣẹ́ tán nù mí bóun ni mi ṣe gbàgbé ọ̀rọ̀ báyìí ó ń dùn mí ni. Ìdí tọ́jú ọmọ dùn mí ni pé àwọn tí ń bẹ́ ń bí adánwò ọ jẹ́. So gbogbo àwọn tí wọ́n wá ń béèrè lọ́wọ́ ní ìsìn pé kí bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn kí wọ́n jáde, àwọn ọba tí wọ́n sọ pé kíni kan kí wọ́n jáde kí wọ́n bá wọn lé àwọn Boko Haram àtàwọn bandits kù nínú igbó. Àwa béèrè lọ́wọ́ tiwọn náà pé ṣé bá àfáà ní bẹ́ẹ̀ lọ Mọ́kà, ẹ wo Mọ́kà Mọ̀dínà, ẹ wo Mọ́sá Àjàbá tó bọ́ sí máa ń sọ fún àgbà táwọn primary ayé mọ̀ tí ń lọ àtọ̀. Láyé ìgbà kan àmọ̀ rí kámẹ́rà, ilé fọ́tò nìkan la ti ń bá kámẹ́rà pàdé. Ìkan wà kéékèèké tá a máa ń rà báyìí tí mo ń bá fíìmù mẹ́jọ wá. Bàbá kan máa ń wá láti Ẹdẹ nígbà náà, skul ni máa ń yí káàkiri, yóò ti dúró sẹ́nu ọ̀nà skul wa. Ẹ wá wo Mọ́kà Àjàbá, ẹ wá wo Mọ́kà Mọ̀dínà, ẹ wá wo bàálù èbó, ẹ wá wo Mọ́sá Àjàbá tó rọ́ ńgbà tá àrọ̀ bàálù èbó rí mo láti rí, kò síbi tá ti wò, kò síbi tá ti wo fọ́tò ẹ̀. Ẹ wá wo ọmọ ọba Mẹ́kà, ẹ wá wo sàrí ànábì, yóò gbèsè àlójú. Ntí ọ̀sọ̀ ni pé onísìsì yóò wo mẹ́rin, onísìlè kan ní òwò mẹ́jẹ̀ẹ̀jọ, the same thing náà dẹ̀ náà gbé wá fún wa. Ẹni tí ò tí ì wò rí ọ̀sọ̀ pé òun kò wò, àwa tá a ti wò rí òtútọ́ pa tó fẹ́ wò ńgbà míì. Yọ kàn máa tẹ̀, yọ gbójú síbi fine die, yọ tẹ̀ ọlọ́mọbabìnrin ìlú èbó ń kí mo rí, orí Mọ́sá Àjàbá tó róró mo rí, orí sàrí ànábì á pè mo rí, orí kan nìkan tó bá ti fi mẹ́jẹ̀ẹ̀jọ hàn wá ó ti gbé kú mbẹ́nu sílẹ̀ kan ti wọ́gbó lọ.
so nígbà náà gbogbo àwọn wọ̀nyẹn ni wọ́n ti lé wa kúrò nídìí ìṣẹ̀ṣe. kò sóòsà tí bá ní jà bí òsórí ẹni bóò láti wá padà abẹ ní ìsìn ó ṣòro because ìtẹ́ni ìfẹ́ mú jáde nìyẹn pé ká padà síbẹ̀ ó ṣòro láti padà síbẹ̀ ìkọ̀ọ̀kan wa náà ni ó padà abẹ. now níjẹta ńlá àwọn onísùnmọ̀mí kọlu ikọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho irú ẹkùn. bẹ́ẹ̀ bá wo fídíò dáadáa ẹ rí i pé ẹnìkan bẹ́ẹ̀ tí wọ́n yìn ń bàn tí ìbọn wọlé sí lára. ṣé Kùránì ni ọjọ́ wọlé ni àbí Bíbélì àbí kéwú? ẹ rí tọ́jẹ́ pé kàn máa rí ojú rẹ̀ tíntín bí ọ̀nà mẹ́ta ìbọn wọ́n yìn o kò wọlé ni o ayẹta tó jẹ́ jìnnà jòjò ní jẹ́ bẹ́ẹ̀ o. so àwọn tó bá fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò ríran káàárọ̀ òjìrè fi ṣe yẹ̀yẹ́ ara wọn fi ṣe yẹ̀yẹ́. ẹ̀yin náà sì mọ̀ bá tí mò ń sọ Ọlọ́run pín dọ́gba pápá àpẹjẹ ká gbọ́rọ̀ ẹni yìí ń fẹ́ jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù kẹ́ ẹ lè tètè lọ sùn. ó ní ẹ wá àwọn àgbà Yorùbá lọ àgbà kì í tán lórílẹ̀ àgbà ò tán lórílẹ̀ ṣùgbọ́n àwọn àgbà tí ń bẹ ńlẹ̀ yìí kò sí nǹkan fẹ́ ọ̀fà wa mọ́ ẹ rí láti ìgbà tí Abraham Adésànyà ti lọ. ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló lórí kò dàbí mọ́. bàbá wa pa Fáṣọ̀rántì ó pé ká tó mọ̀ wípé àwọn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re bàbá Ayọ̀ Adébánjọ là ń wò bàbá Ayọ̀ Adébánjọ ti ṣe tiwọn wọ́n ti fọwọ́ okùn lélẹ̀ bàbá ti lọ kò sí òkìkí kan lórí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́. ẹ̀gbọ́n mi Yínká Odùmákin ó ti fọwọ́ okùn lélẹ̀ kò sí ariwo nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́ ńgbà tí Yínká Odùmákin jẹ́ publicity secretary ẹgbẹ́ Afẹ́nifẹ́re òkìkí ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan kò sí tí ó ṣẹlẹ̀ ńlẹ̀ yìí tí wọn ò ní pẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí. so ẹ̀rí mi mọ̀ wípé àwọn èèyàn kan kọ̀ọ̀kan ti lọ́nlẹ̀ yìí àwọn tó wá sẹ́kù wọn ní tán fẹ́ ọ̀fà wa ni òjì náà yọjú síta ni òjì á dá wọn mọ̀ torí bẹ́ẹ̀ èèyàn lè gbá bọ́ọ̀ ju Messi lọ tó lè score ju Ronaldo lọ ṣùgbọ́n tó ọ̀gbá ní gbangba ká yé orí ọ kò sẹ́ni tó mọ̀ pé ó ní. náà wọ́n jẹ́ tẹ̀síwájú ó ní Fulani bandits demand 15 million naira as ransom for the release of a victim. Does it not make sense for potential victims to invest a fraction of that amount in securing and fortifying themselves beforehand? Mo fọlọ́n búra tá a bá sọ jákèjádò lẹ káàárọ̀ òjìrè kò ṣàì ní sí àwọn alágbára kọ̀ọ̀kan tí ó ṣẹ́kù tí wọ́n real tí wọ́n dá tí wọ́n mojú àwọn oògùn tán mi wé tán mi gbò dáadáa. ǹjẹ́ a lọ bá wọn ǹjẹ́ a béèrè lọ́wọ́ wọn ǹjẹ́ a lọ béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn because majority àwọn àgbà ńlẹ̀ yìí wọ́n á dúró ní dúró wípé ó rìn ní kò tí ì já ń jẹ bó bá já ń jẹ ẹ mọ̀ bí tó yẹ kẹ́ ẹ wá. onírọ́ lọ́pọ̀ jù àwọn tí ó jẹ lọ́pọ̀ jù àwọn ni wọ́n máa ń sábà ń ṣe kínní lórí social media bó o láṣẹ mi lé àwọn kan bẹ tó jẹ́ pé onídán lásán ni wọ́n. so àwọn àgbà yìí sì wà bó o láṣẹ mọ̀ wọ́n ǹjẹ́ àlọ́ bá wọn ìgbé ayé wo ni wọ́n ń gbé ṣé wọn ò ti fẹ́ kú tán. Ọlọ́run ràn wá lọ́wọ́. Does it not make sense for potential victims to invest a fraction of that amount in securing and fortifying themselves beforehand? Ìgbọràn sàn jẹ́ ẹbọ rírú. Ìmúralẹ̀ ó sàn ju kámọ̀ wọ́n náà àbáyọ. Medicine after death tí wọ́n ń pe eré àsápajúdé nígbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí ni tàwa ń sá kíjokíjo káàkiri. As the Yorùbá say, and I quote, ibi tí gbanigbani wà ní panipani wà, níbi panipani náà sì ń bẹ náà ní gbanigbani wà. We must confront realities as they are, not as we wish them to be. What made Sunday Igboho a respected figure among many Yoruba people is his courage, preparedness, fortification, and unwavering commitment. Kò síbi tẹ́ fẹ́ yọ̀bọ̀ ó sí. Àsán ọkàn akin o tí máa ń jíjẹ ẹlòmíì tí ó pe ẹlòmíì náà pé mi náà lè ṣe é Ìgbòho lónìí. So n tó jẹ́ kó dá yàtọ̀ nìyẹn n tó jẹ́ máa dárúkọ ẹ̀ nìyẹn. Kò make sense kò ní make sense. Tí n bá wá sóde ẹ rí pé mi ò kí n sábà sọ̀rọ̀ Ìgbòho mi sábà dárúkọ Ìgbòho kí n kàn máa wá praise Ìgbòho no n tó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn but láti wá support ẹ̀ láti encourage ẹ̀ n táwa lè ṣe nìyẹn because n tí Sunday Adéyẹmọ Ìgbòho tó ń ṣe ká ní majority èèyàn náà ló lè ṣe bẹ́ẹ̀ lẹ́kìtì kárí èèyàn bíi Sunday Ìgbòho lẹ́gbàá kárí èèyàn bíi Sunday Ìgbòho níjẹ̀bú kárí èèyàn bíi Sunday Ìgbòho lóṣogbo kárí èèyàn bíi Sunday Ìgbòho lọ́yọ̀ kárí èèyàn bíi Sunday Ìgbòho lógbómọ̀ṣọ́ kárí èèyàn bíi Sunday Ìgbòho kí ni jẹ́ bandit nínú igbó wa bọ́mọ Adéyẹmọ ṣe ń dalẹ̀ rú ńbàdàn kẹ́nìkan náà máa dalẹ̀ rú lóṣogbo kẹ́nìkan máa dalẹ̀ rú lẹ́kìtì kẹ́nìkan máa dalẹ̀ rú lóńdó kó náà lérò lẹ́pẹtẹ lẹ́yìn kí ni jẹ́ bandit nínú igbó wa kí ni wọ́n máa ṣe torí pé bí náà bá jó kan ná ìmọ̀ ń jó àdúràn tán bá lè ṣe papọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ká wá káwọ́nú agbádá ká mọ̀ pé ó dìgbà tán bá pè wá ká tó dáhùn sí Ìgbòho fẹ́ sọ̀rọ̀ Ìgbòho fẹ́ jáde wọn ò pé wọn ò mọ iyì rẹ̀ ọ̀wá ni ọ̀dà kò pọn dandan kẹ́ ẹ mọ iyì mi tó bá tásìkò wọn jáde ó tásìkò jáde now
Many Yoruba people in this, what made Sunday Igboho a respected figure among many Yoruba people is his courage, preparedness, fortification, and unwavering commitment to the defense of Yoruba land. Kì í gbọ́rọ̀ Yorùbá sétí. If those qualities are worthy of admiration, why should it be considered wrong for others to seek similar strength and resolve? Kí ló dé? Táwa náà gbìyànjú tiwa, táwa náà sa ipá tiwa, táwa náà kó èèyàn jọ, táà kóra wa jọ, táà fira wa jìn, táà fara wa kalẹ̀ voluntarily. But we can do it. Ntọ́ bá ń gbòó kọ́ mọ̀ ṣe ń bẹ jẹ́ ká náà mọ̀ ṣe tiwa náà ń bí kí wọ́n mọ̀ gbọ́rú kán mọ̀ gbúrò láké kán mọ̀ gbúrò lóko. Kò sẹ́ni tí ó dúró. Ìyẹn túmọ̀ sí pé ọ̀ka wá síwájú ṣèbí tẹ̀lé gbogbo wọn wọ́ọ̀rù tẹ̀lé ra wọn lẹ́yìn. Would it not be contradictory to celebrate the outcome while condemning the source from which it is believed to derive? The Yoruba people have a long and rich indigenous heritage. Ó pé gbogbo tọrọ ọmọ Yorùbá pátá lọ complete. Traditional knowledge system Ọlọ́run ọba mi gbọ́ ó pé spiritual practices àti ní pé èbó tó dé. Bọ́n bàbá bá fẹ́ ṣe nǹkan bá fẹ́ lójú ogun ó bí fálẹ́rì ó ń tọ́ wọn sọ́nà. Ẹ̀yin lẹ́gbẹ́ nǹkan mìíràn tẹ ní akófájùnù àti kófájùnù tẹ gbédè ò lè là wá. N táwọn bàbá wa ń lò ń tọ́ wọn sọ́nà tẹ́lẹ̀ bí wọ́n bá fẹ́ mọ́ba ni wọ́n ń lò ńjọ́ tó yẹ ọba ti di tí gọ́vùnà píìkì láti di wàhálà ló ti di wàhálà ńlọba ti ń pààrà kóòtù bí kúkéré láti gbà náà lọ́nà ti dàrú láti gbà náà láti rí mú mọ́. A kàn jó mo kùnà mo sì náà ni a kàn try every possibility kan kan wá já lọ́wọ́ mọ́ torí lè tọ́lọ́run alààyè dá mọ́ wa àti gbèjò ẹgbẹ́ kan àti rawọ́ mọ́ ntí ọ̀kan wa àrájúká àti rájúká lọ gba nǹkan wá láti Mọ́kà àti rájúká lọ gba ti Ísírẹ́lì láti gbà náà láti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún àkókò jẹ́ láti gbà náà láti wà vulnerable láti gbà náà lè sí kéèsì tí ń yọwọ́ omi wa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Spiritual practices and cultural institutions form the foundation upon which our ancestors built and defended their society. Odò tó bá ti gbàgbé orísun rẹ̀ yóò gbé táútáú ni. Ẹ máa wo ọba tí ń lẹ́nu bébébé tí ń ba gbogbo àṣà àti nǹkan ìṣẹ̀báyé Yorùbá jẹ́ ẹ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí wípé ó ń palí ní èjì ẹ̀rẹ́ gradually. Kennedy ìṣẹ̀ṣe lọ́lọ́ba ẹ̀sìn Kristẹni kọ́ ẹ̀sìn Islam kọ́ ẹ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi tì because ayé tá a wà ayé social media ni ayé tí ìgbàgbé nǹkan ni kò lè tán lórí social media wọ́n ń kọsẹ̀ rẹ̀ lẹ̀ ó sì ń pa nílé èjì ti ẹ̀rùn torí tó bá ti dé stage kan wọ́n wà mú ọ̀rọ̀ ọba kúrò nínú ìlú yẹn ọba ò ní value mọ́. God bless you. Mr. Samson Ọlásùnkànmí mi ní wáyé Kennedy ọba ò ní nítumọ̀ mọ́ because n tó gbé ọba dání n tó gbé ọba wá n tó mú ọba jáde ibi tá a ti fa ọba yọ ọba yẹn ti ń parẹ́ ó ti ń ba ayé ẹ̀ jẹ́ ó ti ń dismantle ẹ̀ níta gbangba ó wá rò wípé ọba kan ló ń ba tiẹ̀ jẹ́ àbáwọn èèyàn kan ló ń ba tiẹ̀ jẹ́ àbáwọn àṣà kan ló ń ba tiẹ̀ jẹ́ ó rò pé ó ń gbé ẹ̀sìn kan lárugẹ ẹ̀sìn tó gbé dání o ó lè má wọlẹ̀ kò ní nítumọ̀ ẹ̀kọ́ lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí mo lè wà láyé mo lè má sí nílé ayé àwọn ẹlẹ́sìn gangan wọ́n ti múra láti gbógun tira wọn báyìí wọ́n máa gbógun ti fúnra lára wọn náà máa pieces ara wọn o Christian ò ní bá wọn dá sí àwọn oníṣẹ̀ṣe ò ní bá wọn ralẹ̀ lélẹ̀ táwọn oníṣẹ̀ṣe ń ṣe o àwọn ẹlẹ́sìn gangan náà máa destroy ara wọn ẹ̀jẹ̀ àjọmọ́ wọlé rán ká mọ́ ti gbọ̀dọ̀ ká máa wòran. Now the monuments shrines gbogbo ẹ̀ náà ti parẹ́ and the historical relics scattered across Yoruba land remain enduring reminders of our origins and identity àti parẹ́ pátápátá we've lost our identity kò sí nǹkan tí ń jẹ́ orísun mọ́ kò sí nǹkan tí ń jẹ́ orírun mọ́ oríṣiríṣi ẹ̀sìn tán mú wọlé yìí wọ́n ti fi mú oríṣiríṣi àṣà wọlé ẹlòmíì ò fẹ́ dórúkọ baba ńlá bá bẹ́ẹ̀ mọ́ obìnrin kò fẹ́ change orúkọ ẹ̀sìn ti jẹ́ kó rí orúkọ yẹn gẹ́gẹ́ bí orúkọ tó gbé ègún lérí ìran wọn parẹ́ wọn ní náà ní níran mọ́ because nígbà tí tó bá mú orúkọ tiẹ̀ gangan tó sọ di sọ́ọ̀nìmù àwọn ọmọ ẹ̀ àwọn tẹ́ ẹjọ́ ń jẹ́ sọ́ọ̀nìmù yẹn ó ti dára ẹ kúrò lára wọn àwọn ọmọ ẹ̀ ò ní bá wọn pàdé lọ́jọ́ iwájú kán wá béèrè pé wo ni tọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ sọ́ọ̀nìmù Ògúnyínká bẹ́ẹ̀ máa ń jẹ́ Ògúnyínká tí mo wá pàdé Ògúnyínká kan l'Amẹ́ríkà ìbéèrè mi ni pé sọ́ọ̀rì sa o Ògúnyínká èwo ni o wọ́n sọ pé Ògúnyínká kan náà ní kírun ni ìkírun lèmi náà Ògúnyínká dẹ̀ ní sọ́ọ̀nì mi wọ́n wà òpè dúró o kọ́ mọ̀ jẹ́ pa àtàn o kọ́ mọ̀ jẹ́ pa relate o kọ́ mọ̀ jẹ́ pa ṣe kinní kan o kò sí ọmọ Yorùbá tí ó fẹ́ fẹ́ obìnrin tí ò ní béèrè ìlú ẹ̀ tí ò ní béèrè rẹ̀ tí ò ní béèrè ibi tó ti wá compulsorily so wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ wọ́n ti ń palí ní èjì yẹn rẹ lọ ẹ máa bá lọ kálukú ọba ń bẹ̀ ìmí ò ní change ẹ̀ lọ́dọ̀ tèmi ó kọ ọ̀ràn mi o náà làwọn ọmọ mi ọmọ ń jẹ lọ ká máa keep it flowing. Now I do not believe that adherence to any religion should compel us to reject or disparage the heritage of our forefathers. Honestly, kéèyàn jẹ́ Christian kó jẹ́ Mùsùlùmí kò túmọ̀ sí pé ká pa àṣà ìrandíran wa rẹ́ rárá. Now,
Respect for one's root is not compatible with personal faith. Ọ̀tọ̀ níran, ọ̀tọ̀ lórírun, ọ̀tọ̀ lórísun, ọ̀tọ̀ lẹ́sìn. Ẹ̀sìn ní ta nígbàgbọ́ nínú ẹ̀. Kálukú ló lè nígbàgbọ́ nínú different ẹ̀sìn. Àwọn kan sì ń bọ Èṣù dòní, àwọn kan ń bọ Yadò ní, àwọn kan ẹ̀sẹ̀ parí ọdún Ifá ni. Àwọn kan ń sọ̀sùn, wọ́n ń bọ̀ sùn, wọ́n ń bọ Yemọja. Wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Wọ́n sì láyọ̀ láti máa sìn ín. Ẹ má discourage wọn, ẹ má pè wọ́n lẹ́lẹ́bọ. Ẹ ń pè wọ́n lẹ́lẹ́bọ lọ́jẹ́ kan síjú sí. Now, our collective history deserves understanding, preservation, and honest reflection. Ọlọ́run bá mi ń gbọ́. Ká lọ́lọ́ ń ṣe mí lólówó ni. Àwọn ìtàn ilẹ̀ Yorùbá kan ń bẹ. N bá sọ di eré àgbéléwò. Àwọn complete ìtàn kan ń bẹ tí ń bẹ lọ́wọ́ mi. Táwọn èèyàn ò kì í portray ẹ̀ bó ṣe rí. N bá portray ẹ̀ ṣùgbọ́n wò ló lọ. Ọlọ́run ràn mí lọ́wọ́. Now, understanding, preservation, and honest reflection. Wọ́n bàbá wa ìparọ́. Òótọ́ jẹ́ wọn lọ́wọ́ bíi kàsí nǹkan. Ẹ̀sìn míì lámúdé ńlòótọ́ wọlẹ̀ ńlẹ̀ káàró òjíire. Ẹ̀sìn míì lámúdé ní jìbìtì dé. Ẹ̀sìn míì lámúdé ńlòpùrọ́ dé. Ẹ̀sìn míì lámúdé ńlẹ̀ tán wọlé. Wọ́n bá bá wa ìtanra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ìparọ́ fúnra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ìjalè ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìnyí wọ́n wọ ṣọ́ọ̀ṣì wọ́n ń jí aago lọ. Wọ́n wọ ṣọ́ọ̀ṣì wọ́n ń gbé setting drum lọ. Wọ́n wọ mọ́sáàsì wọ́n ń kó àgé lọ. Wọ́n wọ mọ́sáàsì wọ́n ń gbá aago lọ. Wọ́n wọ mọ́sáàsì wọ́n ń kẹ́ni lọ. Kò sí èèyàn tó dájúdájú tí ó mú nǹkan di ògún nígbà tí ìsìnkú fẹ́ jẹun láyé ó fẹ́ gbọbẹ̀ lọ́rùn ìbẹ̀rù wà nǹkan bá pàlè lé láyé àtijọ́ kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó mú dẹ́ndẹ́rin kan pọ̀ mò ń bọ̀ láti ilé ìwé lọ́sàn-án ọjọ́ ta wí ni ìgbọ̀nsẹ̀ bá mú mi primary school ni mo wà bóyá primary 4 lọ́dún náà lọ́rùn ìgbọ̀nsẹ̀ bá mú mi mo bá rórí àtàn kan mo bá yabẹ̀ mo bá bẹ́ ìgbọ̀nsẹ̀ kalẹ̀ fẹ́ kí n síjú sókè mo wá rí i pé wọ́n ti fi aṣọ pupa ró ẹnu ọ̀nà bẹ̀ lúàbí hò ọ̀rá mo wá lọ náílọ̀nù mo kó ìgbọ̀nsẹ̀ mi délé. That is the kind of ìbẹ̀rù tí ń bẹ lọ́kàn wá gbà náà kò sẹ́ni tí mú nǹkan àlè ń tán pàlè lé mọ́ fi mi rẹ́rìn reality ni you know I will never lie mi ò kì í package láyé mi I will say it as it is. Mo kó ìgbọ̀nsẹ̀ mi délé pé ń bo kàn má lọ bu kélébé sórí ẹ̀ láyé ìgbà náà bọ́n bá bu nǹkan sórí ìgbọ̀nsẹ̀ bẹ́ẹ̀ yẹn bá sun mí ńlá fi pé bọ́mọdé bá sun imí kímí imí tí ọ̀tọ̀ a sì méwé burúkú ewé èsì a sì fi lé láyé ìgbà náà bí èèyàn bá gbọ̀nsẹ̀ síbi tí ọ̀dà báwọn òbí wa bá pé tá ń yàgbẹ́ bí o ọmọ òwò lọ yàgbẹ́ bí o bọ́ọ̀ bá ti sọ̀rọ̀ wọn á lọ mọ wọn sọ̀rọ̀ fúnra lára ẹ̀ wọ́n bọ̀ kàǹkan lé ìdí ọwọ́ ayọ̀ òròbó fúnra lára ẹ̀ ló wọn á ní kàn lọ fi nǹkan kan tì í kàn ẹ̀rọ rẹ̀ ọlẹ́rọ ẹ̀ ṣe báyìí ẹ̀ fi kàn rí ẹ̀ yọ wọlé padà yóò sì wọlé padà ìran káàrò òjìrè ní jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ láti dànù sẹ́gbẹ́ kan ẹ̀ máa fi mí rẹ́rìn ẹ̀ máa fi mí ṣe ẹ̀yẹ kò sí wàhálà. Ilẹ̀ Yorùbá ò ní parun nígbà tèmi ìwọ náà ń kọ́ gbogbo àná la máa ń sọ bẹ́ẹ̀ Yorùbá shall not perish in my lifetime what about you? Let us therefore be mindful of what we hear and how we hear. We must deliberate carefully on what we embrace and allow wisdom to guide our choices and actions. Ọlọ́run ràn wá lọ́wọ́ lẹ́tà tí onítọ̀hún mú wá fún ìrànkáàrò òjìrè that is by Ọlátáyọ̀ Ògèdèǹgbé Esquire àláfíà Olódùmarè kọ́ mọ bá ń bá bàbá yìí níbi tán bá wà ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ ó kéré lóòótọ́ ṣùgbọ́n ní kìmí ó sì ní point tọ́pọ̀ pápápá ni mo ṣe ibi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó yà ń bẹ̀ mo gbọ́dọ̀ jẹ́sẹ̀ yẹn fún yín ni bọ́ bá wò yẹn gbọ́ o bọ́ bá wò kẹ́ ẹ mọ́ gbọ́ o kì í ṣe èmi sáà ti sọ tọ̀dọ̀ mi mo rí ó ní ìtumọ̀ mo fi mú wá. Now eléyìí ọmọ onísùnmọ̀ mi tí wọ́n arrest God bless you sir God bless you ma Nigerian Army intercepts terrorist logistics supplier recover 150 combat boots in Zamfara June 25, 2026. Troops of Sector 2 of the Operation Fansa Yamma have arrested a suspected logistics supplier to terrorist group and recovered 150 pairs of combat boots ẹ ti máa rí picture lórí thumbnail mi and other tactical items in Zamfara gbogbo ẹ̀ náà lè máa return display síbẹ̀. This is contained in an operational report made available to the News Agency of Nigeria on Thursday. According to the report, the suspect was apprehended along the Sokoto-Gusau road during a routine stop and search operation conducted by troops on Wednesday. Because tẹ́ ẹ bá wò dáadáa tá a bá rí camouflage lọ́rùn àwọn onísùnmọ̀mí yìí tán wọ kámò sọ́jà tán wọ yúnífọ̀mù sọ́jà tán dé fìlà sọ́jà á máa wò pé mbò náà ti rí sáwọn sọ́jà ló kó fún wọn wọ́n ń rà ní tuntun ni o àwọn èèyàn kan ló ń kó fún wọn àwọn èèyàn kan ló ń tà á fún wọn o ní ready made o complete aṣọ sọ́jà ni ibi tán bá ti wá rí àwọn ọmọ. The army stated that the suspect was travelling in a Honda Civic vehicle when soldiers discovered a cache of military-related items concealed in the vehicle. They said, and I quote, items recovered from the suspect included 150 pairs of combat boots,
3 jackknives, 3 electric shockers, a tear gas canister, a military beret, and a belt. Troops also recovered 2 Android mobile phones, an iPad, a digital wristwatch believed to be of intelligence value. Àwọn boko, àwọn bandi wọ́n lo intelligent value wristwatch. Aago tó jẹ́ pé bóyá bó bá ti wà lọ́wọ́ wọn tán bá ti ń sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ wọn máa gbọ́. Aago tó jẹ́ pé bóyá bí èèyàn bá wà ní iye kìlómítà kan sí wọn yóò mọ̀ fún wọn ní sáìn pé ọ̀tá wà nítòsí o, ọ̀tá wà nítòsí o. Alright, iléeṣẹ́ ológun wa sọ ìsáwọn náà ní lọ́wọ́. The report described the arrest as a major breakthrough in ongoing efforts to dismantle logistics and supply networks supporting terrorist and bandit activities across the northwest. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ̀rọ̀ ẹ sọ pé Tinubu ò ṣe nǹkan kan. Tinubu ń gbìyànjú, àwọn tó ránṣẹ́ náà ń gbìyànjú, nǹkan ti bàjẹ́ kọjá àlà kó tó dé. Yóò rí rescue díẹ̀ kó tó parí ọdún 4, yóò gbìyànjú rescue ilé tó kù tó bá parí ọdún 8. God bless you. It's noted that disrupting the movement of equipment and supplies to criminal elements was critical to weakening their operational capabilities and limiting their ability to launch attacks. Wọ́n bá ń kọlù wọn lọ́tún ló sì bẹ́ẹ̀ kò ní fún wọn lóore ọ̀fẹ́ láti máa re-strategize yóò mọ̀ dé agbára wọn kù. Mò ń wo fídíò kan níbi táwọn báńdí tí wọ́n ti ń ti alùpùpù ọ̀kadà wọn lọ wọn ò répo sínú ẹ̀ tó bá jẹ́ ńgbà kan ni epo ń flow sí Chad, epo ń flow sí Niger, epo ń flow sí Cameroon, gbogbo yẹn ni Bọ́lá Ahmed Tinubu ló ti sẹ́wọ̀n léegun ẹ̀yìn bẹ́ẹ̀. So gbogbo àwọn kéèyàn máa dín activities wọn kù pẹ̀lú ògo Ọlọ́run. According to the report, okay, the suspect is in military custody undergoing further investigation while the recovered items have been secured as exhibits. The army added that the operation underscored the effectiveness of intensified stop and search operations being conducted under Operation Fansan Myanmar to deny terrorists freedom of movement and access to operational resources. It reaffirmed the commitment of the armed forces of Nigeria to sustaining pressure on terrorist groups and their collaborators in order to restore peace and security across Zamfara State and the wider northwest region. Now, tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà, thank you sir, God bless you sir, àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí àwọn wọlé wá now ń bọ̀ ẹjẹ́ àka tòní ni o, tòní tí wọ́n dé ni o. According to military authorities, the visit was aimed at strengthening the existing security cooperation and strategic partnership between Nigeria and the United States. The United States has reaffirmed its commitment to strengthening security cooperation with Nigeria, pledging continued collaboration in military strategy, operational planning, and other areas of defense cooperation to support the country's fight against terrorism and insurgency. Àwọn eléyìí ló yẹ kí wọ́n bá wa wọgbó Odoyo National Park níbi tí wọ́n sọ pé wọ́n gbé àwọn ọmọ wa sí láti gbà yìí tá a gbọ́ nǹkan kan mọ́ tí gbogbo ẹ̀ ṣe wín bí omi inú kété. Ikọ̀ kan ní wọ́n ti gbé wọn lọ sí Kaduna. Àwọn iléeṣẹ́ ológun sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n wà nù Odoyo National Park títí dọ̀la. Àwa náà nígbàgbọ́ bẹ́ẹ̀ kò sí wàhálà o. The assurance was given by Commander of the United States Special Operations Command Africa, SCOCA Africa, Major General Claude Tudor, during a visit to the headquarters of the Theater Command, Joint Task Force Northeast Operation Adinkai OPHK at the Maimalari Cantonment in Maiduguri on Thursday. According to military authorities, the visit was aimed at strengthening the existing security cooperation and strategic partnership between Nigeria and the United States. It was noted that this is in furtherance of ongoing efforts to combat terrorism and insurgency in southwest ńkọ́ ẹ mọ̀ fọ́nbó. During the engagement, Major General Tudor commended the Nigerian military operation Adinkai for its operational achievements and described the collaboration between the United States and Nigeria as a model of effective military partnership in fight against insurgency. He praised the integration of United States Special Operations personnel into Operation Adinkai. Wọ́n ti wà láàrin wọn already, noting that the sustained collaboration, mutual trust, and shared commitment between both countries remain critical to achieving lasting peace and restoring stability in the region. The SCOCA Africa commander also acknowledged the efforts of Operation Adinkai in counter-insurgency operations, expressing appreciation for the opportunity to interact with the Theater Command and assess ongoing military operations. Major General Tudor further reaffirmed the commitment of the United States to supporting Nigeria through enhanced collaboration in military strategy,
operational planning, and other areas of defense cooperation. Responding, the theater commander, Operation Adinkai, Major General Abdulsalami Abubakar, appreciated the United States government and Cook Africa for their continued support to the operation, particularly the integration of United States Special Operation personnel into the theater's operational framework. He said the partnership has significantly enhanced the operational effectiveness of Operation Adinkai through both kinetic and non-kinetic operations, while stressing the need for additional capabilities, especially in advanced technological support, to further improve operational outcomes. Both military leaders reaffirmed their commitment to deepening the Nigeria-United States security partnership and pledge to strengthen coordinated efforts in addressing emerging security threats. Their discussions also focused on enhancing military capacity, disrupting terrorist networks, and promoting long-term peace and stability across Nigeria, Northeast, and the wider Lake Chad region. The visit underscores the growing defense cooperation between Nigeria and the United States as both countries continue to strengthen joint efforts against terrorism and other transactional security threats. In May 18, the United States Africa Command, AFRICOM, announced the coordinated counter-terrorism operation involving the Nigerian armed forces led to the buying of 175 Islamic State ISIS linked terrorists in Nigeria's northeast between May 16 and May 18, 2026. Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, àwa náà látún wá ń sọ wípé àrípa ibi tí wọ́n ti gbẹ̀mí àwọn ọkọ̀ afẹ̀míṣòfò ọ̀hún. The joint operations carried out under ongoing security cooperation between both countries were described as part of sustained efforts to degrade terrorist networks in the Lake Chad Basin region. It was noted that the military collaboration is aimed at strengthening counter-insurgency operations and improving regional stability across Nigeria's northeast theater. According to AFRICOM, the strikes highlight the continued importance of U.S.-Nigeria defense partnership in confronting extremist groups operating in the region. The command said the operation demonstrates improved coordination and sustained joint action against terrorist threats. Ẹja kórílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n kú iṣẹ́ takuntakun pé a pè wọ́n sì jẹ́ wa ẹja fọkànbalẹ̀ ẹja ní sùúrù. Gbogbo tó ń sọ̀mùsọ̀mù lónìí yóò ròkun gbàgbé yóò sinmi, gbogbo tó bá ti ní àlọ yóò lábọ̀, gbogbo tó bá ti níbẹ̀rẹ̀ yóò lópin. Ìjọ́ kan náà ni ìgbésùnmọ̀mí lọ́bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ kan ní òròkun gbàgbé. Ńgbà tán bá ń kú lógún tán kú lọ́gbọ̀n, ńgbà táwa náà bá gbógun tì wọ́n nílà oòrùn níwọ̀ oòrùn láríwá ní gúúsù, èmi mọ̀ wípé wọ́n sáré fẹsẹ̀fẹ́ bóyá wọ́n lọ sórílẹ̀-èdè míì, bílẹ̀ yóò gbé ọ́ lọlẹ̀ míì tuntun ni wọ́n lọlẹ̀ míì tuntun. Chad ń bẹ́ẹ̀ fún wọn, Cameroon ń bẹ́ẹ̀ fún wọn, Niger ń bẹ́ẹ̀ fún wọn, Libya ń bẹ́ẹ̀ fún wọn, Mali ń bẹ́ẹ̀ fún wọn, Burkina Faso wọn ò jẹ́ dorí kọ̀nà bẹ́ẹ̀ wọn mọ̀ tí Traoré ó fojú àwọn rí. Akadọ́ ọ̀rọ̀ Awíkonko, ìjàwó ọ̀rọ̀ Awíkonko aṣọ òrùjọ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nílò èmi àtiwọ́ kópa tiẹ̀ fún ìdàgbàsókè ilẹ̀ yìí, kópa tiẹ̀ fétò ààbò tó mẹ́hẹ̀ kó lè bá àrú gọ́gọ́ sí i. Má dáàbò bo onísùnmọ̀mí o. Ìwọ náà má bá wọn lọ́wọ́ sínú ìgbénipa, ìjínigbé tàbí ìgbésùnmọ̀mí. Kò sí tí ẹ̀dá ṣe lábẹ́ oòrùn tí ò ní hàn jáde. Àṣepamọ́ kan ò sí o, àṣepamọ́ ẹlẹ́dọ́mọ ní ń bẹ o, àṣegbé kan ò sí o, àṣepamọ́ fún ni ìlàpèdélẹ̀ rẹ̀. Àkàndá, mo ti lọ àkòyìn tó pọ̀